èyí tí wọ́n bí ní oṣù July 23 sí August 22. Ìràwọ̀ ní òlẹ̀ ń lò léyìí tó jẹ́ ìràwọ̀ iná. Àwọn tí wọ́n bí sí abẹ́ ìràwọ̀ yìí wọ́n jẹ́ onínírúurú ènìyàn tí wọ́n sì máa ń jà fún ọjọ́ iwájú wọn bí yóò ṣe dára. Ọlọ́run ọba mi fún wọn ní ẹ̀bùn wíwo àìsàn ọlọ́jọ́ pípẹ́ lọ́gán tí wọ́n bá wò ó ni yóò lọ. Wọ́n jẹ́ ẹ̀dá tí kì í gbàgbé olóore bẹ́ẹ̀ ni wọn kì í darí ẹ̀ṣẹ̀ jin àwọn tó bá ṣẹ̀ wọ́n bọ̀rọ̀. Oòrùn ni olùpàṣẹ fún ìràwọ̀ yìí. Ìṣesí wọn jẹ́ àfijọ pẹ̀lú oòrùn. Wọ́n máa ń fẹ́ kí ọ̀rọ̀ wọn kó borí ìtẹ̀yàn. Díẹ̀ ni ìyàtọ̀ tó wà láàrin àwọn àti ìràwọ̀ Eríìsì. Wọ́n gbọ́n féfé níbi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí dáadáa. Wọ́n máa ń fẹ́ kí ènìyàn kó máa yìn wọ́n, that is, they love people to praise them. Lọ́pọ̀ ìgbà wọ́n máa ń ṣe bí ẹni tó mọ̀jọ ẹgbẹ́ lọ. Àwọn tó wà ní abẹ́ ìràwọ̀ Leo yìí ní ìdàkejì Aquarius. Tí méjèèjì bá kọjú síra wọn, ìjà ni bí oru, kò ní sí ìgbọ́ra ẹni yé láàrin wọn. Ìràwọ̀ Leo yìí ló ní àánú lójújù ju gbogbo ìràwọ̀ tó kù lọ. Ẹ wá bá mi sọ fún gbogbo àwọn tó ń lo ìràwọ̀ yìí o, wípé kí wọ́n ṣọ́ra fún ìwà ìmọtara ẹni nìkan, kí wọ́n sì gbìyànjú láti máa wá ìdùnnú fọ́mọ ẹnì kejì, kí àánú ba lè máa tẹ̀ wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà. Èèwọ̀ fún àwọn tó ń lo ìràwọ̀ Leo, wọn kò gbọ́dọ̀ fi oró ya oró, èèwọ̀ ni. Wọn kò gbọ́dọ̀ jẹ ẹ̀pà, groundnut, they should not eat groundnut. Wọn kò gbọ́dọ̀ ní àṣepọ̀ pẹ̀lú obìnrin èyí tí kì í ṣe ìyàwó wọn, tí kò ṣe nǹkan oṣù mọ́. Wọn kò gbọ́dọ̀ ṣẹ́ oyún fún yàn tàbí fúnra wọn. Ìràwọ̀ Leo máa ní okun púpọ̀ níbi àlàáfíà tara, ṣùgbọ́n pọ̀ ọ̀gbà wọn máa ń jẹ́ àtùpà tó ń tan ìmọ́lẹ̀ fáyé tí kì í rídi ara rẹ̀. Ẹ̀yìn dúdùn jẹ́ ìkan nínú àìsàn wọn, léyìí tó jẹ́ pé tó bá jẹ́ ọkùnrin ó lè ṣe okùnfà àìṣedéédé níbi ìbálòpọ̀. Àwọn àìsàn tó kù ni òyì ojú, ibà, àárẹ̀ ọkàn àti ìfúnpá gíga. Ó yá bá mi tẹ subscribe sí channel yìí kí n wá sọ àwọn iṣẹ́ tó bá ìràwọ̀ yìí mu, kí o dẹ̀ tẹ notification bell láti lè máa rí àwọn fídíò mi. Èyí ni àwọn iṣẹ́ tó bá ìràwọ̀ Leo mu: onímọ̀ ìràwọ̀, alága chairman, commissioner, alájọ́tà tí a mọ̀ sí DJ dancer, àgbẹ̀, aṣerunlóge, olùta ohun ẹ̀ṣọ́ ara, olùdarí ilé iṣẹ́, managing director, àbí olùkọ́ni, eléré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mímọ̀ ni fún Ọlọ́run ọba Allah, ọba tó nípa àpọn ìmọ̀. Gbogbo ìmọ̀ tọ́lọ́run Allah ní í ṣe. Mo gbàgbé láti subscribe sórí YouTube channel mi, kí o dẹ̀ bá mi fi líǹkì fídíò yìí kó o fi ránṣẹ́ sí èèyàn mẹ́wàá láti lè jàǹfààní. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Orúkọ mi ò yí padà, Dr. Okiki Anabi Kúnfàyàkùn, ọmọ àwọn ẹni Ọlọ́run.